Welcome to Kábẹ̀rẹ̀ Mọ́rẹ́ TV àgbàlẹ̀ ọmọdé làwọ̀ ẹ subscribe síbẹ̀. Èmi Àgbàládé oníkọ̀ dájọ́ mẹ́ni ọ̀wọ̀. Wọ́n gángan lágbára. Ó ti yí ọba àwọn ẹnìkan kún bàbá rẹ lọ́wọ́. Àwọn àpàjùbà ní bọ́dí ọ̀pọ̀rọ̀ ó jẹ́ olùgbòǹgbòjì kì í ṣọkọ̀ ògbúrùsọ adébú ìlẹ̀sẹ̀ ọ̀gẹ̀dẹ̀ èyí tó ṣe kọ́lé kan tó di ayé tó kọ́ kan tó di ọ̀run. Ó ní àgbò gìrìṣà lọ́bọ̀ ń gbọ́dọ̀ di ayé kan. Ọmọdé bá torí sọ pàápàá. Ní apá. Tọ́mọ dá ìṣòro kò rọ́pò àpò. Ìyẹn kò yẹn. Èyí náà tọ́mọ tí mi ta lójú sọ́tọ́ méje gbọ́dọ̀ fojú kojú àgọ́ méje gbọ́dọ̀ mú mi kọ́. Ẹ pariwo. Sẹ́ni gbogbo àwọn ọ̀rọ̀ tí mo bọ́ sí látọ̀jọ́ yìí, mo mọ̀ pé lójú rẹ̀ ó mọ̀ ìgbéró mi. Kúrò ní ká yọ ọsìn mọ́lẹ̀ kò lómi lẹ́mẹ̀jẹ̀ rẹ̀ kò lásán lẹ́bi bàkú bàbá ra ògùn olúlẹ̀ náà ọlọ́dẹ̀dẹ̀ ẹ̀rù ògùn ọ̀gá yìí bá mẹ́jẹ wèrè. Wọ́n jẹ̀lú irun o, wọ́n pa gbogbo olú yìí. Èmi Àgbàládé àlọ́kọ́ ló ń kígbe. Bọ́lá pé mo dúró pọ̀ pé mo lè gbélé. Mo ní mo lè gbálẹ̀. Mo lé mi àtàrà nìkan ló tó wọ́ ọyàn rẹ̀ gbúrú. Orúkọ tẹ́sí mi ọ̀pẹ mi ní Àgbàlá ẹ̀mí ká. A mọ̀ pé lẹ́nu rẹ̀ ẹbí ló wá lálẹ́ lẹ́nu rẹ̀ tí tó fi ń kán. Dúnà sọ̀rọ̀ ààrẹ o sójú ìta rẹ fọ́ ni sójú ìta rẹ bá tiẹ̀ wá fọ́ sójú inú rẹ náà tún wá fọ́ ni ó sáàrí pò mo wà. Èmi lẹ́nu rẹ̀ owó ọmọbìnrin yìí torí rẹ̀ kọ ipò tó wà òun sì ni mo ṣe lodò pé kó má bàa ṣe wàhálà o. Lẹ́yìn náà nǹkan kò sí lè dùn mí fún ọ o ká ní pé wọn náà ti lóyún àárọ̀ dalẹ́ tó ti mọ bí ti mọ ń rí lára tó mọrú ipò mo wà yìí tó ti bára rẹ jẹ́ díẹ̀ ó ti mọ bí ti mọ ń rí lára ò ní lè mọ pè mí kó mọ dà mí láàmú pé wá sọ̀rọ̀ sọrí pé làákàyè rẹ kúrú báwọn. Ọ̀rọ̀ gidi mo pè é ìhùn mẹ́fà ọ̀dà àdáni bó bá wù ọ sọ bó bá wù ọ mọ́ sọ kékeré rí yóò sì gbúdọ̀ kọ́ omi inú rẹ̀ ò sì gbúdọ̀ dànù nígbà bá ṣe tán gbómi òun kaná èmi náà rèé parí iṣẹ́ ìlú sí. Ẹ lọ ya wa. Ọmọ wo inú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Béèyàn bá sì rí ó ti di dandan kéèyàn sọ ohun tó bá fẹ́ la bíi ohun tí ó di bí ọ̀la tí wọ́n máa pé ìyá yìí ń gbòòsì mọ́ ò ṣe sọ fún mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ẹ lọ́wọ́ sórí ìrìn tó ń rìn mo fẹ́ kó dínkù toréwu ń bẹ lóko alóńgẹ́. Màmá gbogbo nǹkan tẹ̀ ń sọ ohun òye mi gbogbo ọ̀rọ̀ yín òye mi dákun irú ìrìn wo bóyá kẹ́ ẹ láyé mi ṣe mọ̀ pé làhàn mi ni bàtà ń ké ló tù fẹ̀ ẹ dákun kò yé mi. Ó ní òye ó sì yé irú rìn wo ni wàá mọ̀ tó rìn ó léwu ó sì lè kó bá ọ
ṣùgbọ́n kó tó di pé yóò kó bá ọ ńlá ni ká ṣàlàyé fún ọ má bínú o ó ti gbọ́. ìyá ẹ ní sùúrù ẹ dákun ẹ mọ́ lọ ẹ dákun kí ni kàn yín nínú nǹkan mi kí n ti yín nínú ọ̀rọ̀ mi o ẹ dákun yá mélòó lẹ ti á bá wí nínú àwọn ọmọ ti yín kí lọ́kàn yín náà ọ̀rọ̀ ayé mi kẹ́ tó máa ṣàyẹ àyọjú ràn sínú ọ̀rọ̀ mi àbí kí nìkan tó kàn yín nínú tí ó kàn yín náà kí ló dé gan-an. bí mo ṣe ṣàlàyé ohun tí mo rí ohun mo ti jẹ̀bi. ẹ jẹ̀bi lónìí gidi gan-an ṣébẹ́ lẹ́ẹ̀mọkọ mi jágilégbò bóyá kẹ́ ẹ rè lọ bá kẹ́ ẹ wá sọ fún un pé kó fún yín lóògùn àyọnusọ tọ́lá àyọnusọ yín pọ̀ kẹ́ ẹ tó rí jáǹkú bí àrìmọ́lẹ̀ tapo sí ọ. kẹ́ni. ọmọ pé bọ́mọ bá jọ ṣòkòtò yọjọ kejì pa má fẹnu kàn. ẹ dákun ilé fẹnu kọ ẹ dákun ẹ fi ń lẹ̀ dáadáa kí ni nǹkan tó ṣe àkànyìn gan-an sí ọ ìsọkúsọ bẹ́ẹ̀ máa gbọ́rọ̀. ẹ máa gbà mí má jẹ́ ń sọ̀rọ̀ sọ ẹ máa gbà mí èmi ní kinní tó ní kùkù lẹ́yìn bí èyí wọ́n fi ń kádìí ẹ̀ èmi lọ́ọ́ lanu gbàgà bí àṣìrò àgádágodo tí ń bú má bínú o mo ṣe ọ ọlọ́run ní jẹ́ pé ó tó yí ọ àmọ́ gbà tí ọba yí ọ sí kọ́ má bọ́ lọ́wọ́ rẹ̀ kásìkò má lọ. ẹ̀yin olóyè. gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa bí a bá ti dé adé fún ọba ní àyín tán tá a ṣe gbogbo ètò a wàá mú ọba lọ sí gbàgede ibi tí àwọn ọ̀dọ́ àtàwọn olóyè ìlú wà tìbí tó bá pẹ̀ kan kì í yá tó bá yá kan kì í àbí ọ̀tún. ẹ wo ohun tó bá ti yá kan kì í tán pẹ́ mọ́ ó yá àfọwájẹ ó yá. ayé ìlú mòye ṣé kí n dé ṣé kí n dé ẹ̀kẹta ṣe ń dé. olóyè ọ̀tún ọ̀rí tí mo rí ọmọ ọba adégoróyè. kábíyèsí ń wò mọ́. adédàpọ̀ ńkọ́. kábíyèsí ń wò mọ́ ẹni tẹ́ ń bèè lọ́wọ́ mi. ọba Gbádéyẹká. ìmọ̀ kábíyèsí. àwọn àti bàbá rẹ̀ náà jọ lọ gbà. àwọn ni wọ́n rí wọ́n ń gbèkuru wọn ní gbèkuru. ẹ má gbèkuru kábíyèsí o. kábíyèsí ẹ má jẹkuru ẹ má jẹkuru ẹ má jẹkuru ẹ má jẹkuru kábíyèsí kábíyèsí ẹ má jẹkuru ẹ má jẹkuru ẹ má jẹkuru o. kábíyèsí ọ̀tún kí la tó kọ́ sí. ìmọ̀ afọbajẹ kí lẹ fi sínú adé kí lẹ fi sínú adé. ẹ wo ẹ jọ ó wá tó báyìí kí là sọ àṣìpá kí là sọ. ń bo la wá bá yàrá. ẹ wo ìyálòde. wájú ọmọ ló yẹ ní àbí ìlọrun mi wájú ọmọ ló yẹ àbí ìlọrun mi ọmọ wájú ọmọ ló yẹ ní jákùtù títí ọmọ wájú ọmọ ló yẹ. dájú ọjọ́ yìí dágbọ́ra kí ló ṣe ẹ dákun ẹ jọ̀ọ́ ibo mo wà ibo mo bára mi orí ọmọ láǹgìdì gbígbé pọ̀yìn náà ló sì wà dákun dúró náà o kí ló fẹ́ bímọ èrò rẹ báyìí nípò ò lè bímọ ó sọ̀rọ̀ pé lédùn àgàn ni elédùn ò lè fún ọ lọ́mọ dúró pé lédùn bá tẹ̀ wá fún gbogbo èèyàn lọ́mọ kò ráwọn ọ̀sọ́rọ̀ ọlọ́mọge tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ ńlẹ̀ ó wá jẹ́rù ìwọ ẹ̀ ní wà fún lọ́mọ. àtúgbẹ́ bí irú èmi kò ráwọn ọmọ kékèké bíi tèmi báyìí ó wá jẹ́rù rẹ̀ dáradára ilé wà fún lọ́mọ. ilé Ọlájídé mọ̀gbọ́lẹ̀ ó mọ̀gbọ́lẹ̀ o ó gba bíyamọ́ ó gbà gàn bí wọ́n bá ń gbọ́mọ lágídí jó èmi ó sì mọ gbọ́mọ gidi pọ̀ ń tèmi. adẹ́kun àwọn ọmọ lálùbáríkà yìí dáa àwọn ọmọ tó ṣe é fi yan gàn láwùjọ kò dàbí àwọn ọ̀rí.
Èmi ló mú kí ẹ. Ẹ̀mẹ́ta níbẹ̀ sì ti ń pè mí ní jẹyìn baálé mi. Mo mọ. Àjẹsẹ sókè tí màmá ń mú ìwọ̀n gan. Aṣọ tá a ṣẹ̀ṣẹ̀ rí o mọ̀ pé yíyàn níyan ni. Wùmí ní àárín èmi àti ẹ a ti mọwọ́ ara wa a sì ń gbé pẹ̀lú bẹ̀rẹ̀. Ohun tó dálẹ̀ wẹ́rẹ̀ ewu ńlá ń bẹ́ẹ̀ o. Baálé mi kò ní séwu àwọn méjèèjì ti ń dàgbà o àwọn méjèèjì ti ń dàgbà o ilẹ̀ ti ń ṣú o jẹ̀rọ lásì ni ó kéré sí wa tẹ́ ẹ bá fi ṣaya bó bá finú ṣoyún tó bá fẹ̀yìn gbọ́mọ pọ̀n elédùà á lè ṣe tèmi náà kémi náà finú ṣoyún kémi náà fẹ̀yìn gbọ́mọ pọ̀n baálé mi ẹ fẹ́ o. Àmì àti fẹ́yàwó kan o. Ṣé tó ń jẹ? Yóò jẹ ọwọ́ náà mọ̀ kí kì í ṣọ̀lẹ̀ kókó kòkó ń bẹ gbàgbúrá wà bẹ́ẹ̀ náà ni ṣúwà àti jẹun kọ́ o nítorí ìwọ gangan pàtàkì. Èmi bí bò. Ó léwu òṣàjẹ́ pé méjì obìnrin ò dénú. Kò séwu ń bẹ̀ baálé mi èmi rẹ̀ ti mọwọ́ ara wa kódà ó fẹ́ràn mi èmi náà fẹ́ràn rẹ̀. Nígbà tẹ́lẹ̀ wò sọ pé kájé ó ṣe òun pa káláàárù lásánlàsàn tí wàá ń pariwo èèpà èrò. Wùmí o láti ìgbà tá a ti ń gbé níbí tá a ti fẹ́ra wa lọ́dọ̀ ta ní gbọ́rọ̀ èmi àti ẹ kò sí. Bí gángan nìyí tí ò bá rọ̀pá kò ní pariwo gángan lèmi àti ẹ o kò sì sọ́pà tí ó lù wá ń bẹ̀ o ò ti mú ọ̀pá wọlé báyìí má ro orí o. Baálé mi gbogbo nǹkan tó bá ṣe mo fara mọ́. Ọ̀rẹ́ mi kò sí tí ó ṣẹlẹ̀ orí inú mi oróde mi ó sì mọ̀ wá mọ́lé o mo ṣe dáadáa ẹ wò baálé wa kò sí wàhálà mo ṣe dáadáa. Ṣẹ́gbà. Ẹlẹ́dùà ṣàánú mi wọ́n sọ pé lóòótọ́ àti lódodo ìwọ lọ fẹ́ dà lọ́mọ àrùn ṣe tèmi náà wọ́n jẹ́ panu bófo lọ́ọ̀dẹ̀ yìí. Ayọ̀ tí ń bẹ nílé mi ọmọ ni ó fi gbé ọmọ ni ó fi gbé ayọ̀ tí ń bẹ nílé mi ọmọ ni ó fi gbé ọmọ ni ó fi gbé ọmọ ni ó fi gbé ayọ̀ tí ń bẹ lọ́dẹ̀ mi ọmọ ni ó fi gbé ọmọ ni ó fi gbé ọmọ ni ó fi gbé ayọ̀ tí ń bẹ lọ́dẹ̀ mi ọmọ ni ó fi gbé. ló bọ bẹ́ẹ̀ o ọmọ ọba ló bọ bẹ́ẹ̀ o kábíyèsí o mo kí o kábíyèsí mo kí o ní rọmọ ọba ká má rí náà ṣáájú ara rẹ. kábíyèsí o ẹnlẹ ẹ sọrí ṣé o sì mọmọ rí ọ. kò sí nǹkan àti nǹkan náà náà jọ ń rìn ẹ̀yin ọmọ yìí ẹ ṣe gàyà fún mi.
mo ké ní o. mo kéjì mo kẹta ní mẹ̀rú àga alágogo mèsì ẹ̀lẹ̀. ọ̀rọ̀ gbénú ọlọ́rọ̀ mọ́ lè sọ. ọmọ ọba máa bọ́rọ̀ rẹ bọ̀ kò sí kókó lẹ́fọ̀ọ́ etí asọ́dọ́gba. nígbà tó ti jẹ́ pé gbogbo ẹ̀ lọ́bẹ̀ wọn. bẹ́ẹ̀ni a jẹ́ pé ó papọ̀ mọ́ra wọn. ó papọ̀ mọ́ra wọn. ọ̀ya ẹ mọ̀ pé téèyàn bá rọ́ lọ́rọ̀ èèyàn sọ̀rọ̀sọ̀rọ̀ lèèyàn dà. bàbá balógun mò ń jẹ́ láàrin mi àti yín mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ mo fẹ́ kẹ́ ẹ tì mí lẹ́yìn gbígbẹ́ kẹ́ ṣe fọwọ́ tilé sígbà láàmú fọwọ́ tẹ̀ bá ògiri mo fẹ́ kẹ́ ẹ gbé mi dépò bàbá mi kí n gorí àpèrè bàbá mi báyìí mo mọ̀ pé kò ju tẹ́ lè ṣe fún mi lọ. ọmọ ọba sàn án láàrin ajé nímú ni pẹ́kọ̀rọ̀ ọgọ́gàn náà lálàáké sọ tiẹ̀ ń tọ́ ọba fẹ́ ni ọ sọ fẹ́ mi. ní tí mò ń sọ náà ni pé àní mo fẹ́ràn lọ́wọ́ yín láti sọ mí di ọba ìlú yìí. lórí àpèrè ń. bẹ́ẹ̀ni mo wá fi dá yín lójú tí n bẹ lè dórí àpèrè bàbá mi gbogbo ohun tí ń mínú ìlú yìí àti tí ò mí tẹ́ ẹ bá nawọ́ sí i màá jẹ́ kọ́wọ́ yín ó tó. mo tún ṣèlérí fún yín pé kò sí ní tẹ́ ẹ lè béèrè tí ì ní fún yín èmi ni mo sọ bẹ́ẹ̀ ẹ̀yin sáà ti ràn mí lọ́wọ́ kẹ́ ẹ gbé mi lórí àpèrè bàbá mi. ọmọ ọba ọ̀rọ̀ lọ́sọ̀dọ̀ alẹ́ yìí bó o sì ṣe wíhun ó sì ti ṣe é ṣe. ẹ ṣeun bàbá. wọ́n tẹ̀lé ọ tó fi dórí àpèrè ń tó sì wà ń bẹ̀ tó dúró àmọ́ gbogbo ń tọ́ sọ fún mi ìrántí wípé àdéhùn ni o. ẹ mọ̀ tó padà sẹ́yìn. wọn ò padà. ẹ mọ̀ ká wọ àkàsẹ́yìn nígbà tá àti sòsà à ń sòsà. bẹ́ẹ̀ni ebe mi àti yín ni. bẹ́ẹ̀ni. nígbà tí yìí tí ìdọ́ba ìlú èmi ń ja ebe ọlọ́ba mo sì ń jẹ́ kí atẹ́gùn ohun aláwọ̀ fẹ́ lò yín bẹ́ẹ̀ bá wá sọ bí di tí mo fẹ́ dà tán èmi àti yín àmọ̀jọ̀ jayé ni àmọ̀jọ̀ jayé ni. àmọ́ ti kábíyèsí fúnra lára rẹ̀ ó sì ti dọba náà nù. bàbá mi ì bá dúpẹ́ lọ́wọ́ yìí. ó mọ nǹkan táwọn ìyá mi sọ ń bẹ̀ òní wọ́n ní biribiri lodó yí biribiri pé lomi ọkọ̀ dà dídà lomi ọkọ̀ dà omi ọkọ̀ kan yìí òun ló dífá fún Oòduà àtẹ̀wọ̀nrọ̀ níjọ́ tí ó gorí àpèrè bàbá rẹ̀ ó ní ilá gèrèbè ó ló ń dó gèrègèrè awo kàṣà ìgèrèbè awo ikàn gèrèbè ó ló ń jó gèrègèrè awo kàṣà ìgèrèbè awo ó sì ti débẹ̀. àṣìpà ìyálòde lásọ̀rọ̀ àgbàlagbà òyìn. èyí tí mo ránṣẹ́ sí yín fún yìí ṣe ń tó lé o ọ̀rọ̀ lórí Ọ̀yọ́mèsì wáyé náà ni mo ránṣẹ́ sí yín fún. Ọ̀yọ́mèsì wáyé. bẹ́ẹ̀ni gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé bọ́ba bá kú ọba ní kú. ọba ní kú ọwọ́ òsì tún gbọdọ̀ pẹ́ sá kékeré. omi gbóná ò ti gbọdọ̀ pẹ́ lẹ́nu. yóò dáa fún wa sípa èyí tí mo fẹ́ Ládùnjoyè òun ni mo fẹ́ kó gorí àpèrè gẹ́gẹ́ bí ọba ní ìlú yìí. Ládùnjoyè kan náà. bẹ́ẹ̀ ni Ládùnjoyè kan náà. ọmọ ń dá pọ̀ torí àìlásọ lọ́rùn pàká. ó tápẹ́rù ọmọ orí wo. ẹ bá ti pọ́ Ládùnjoyè náà ọmọ dáadáa kúkú sì ní tẹ́lẹ̀. bẹ́ẹ̀ni. ó ti yá náà ó bá ti yégún ó ti yọrẹ. yóò dáa fún wa sípa. bá sọ̀rọ̀ àgbàlagbà ọmọ ń dá a pọ̀. ó dá a pọ̀. bó ṣe wá dá a pọ̀ yìí tí gbogbo Ọ̀yọ́mèsì wa tá a mọ̀ pé ọmọ dáadáa ní Ládùnjoyè òun ni òfin wá wu èmi ìyálóde pé kí Ládùnjoyè kó kúkú òjijì. ikú òjijì bíi ti bó. gbogbo wa la mọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí pé tán bá ti fi ọmọ oyè joyè àfi bíi pé ibẹ̀ náà fi kú rẹ̀ sí ó tún di pẹ́ẹ́nù ikú yánu. àṣìpà ọ̀rọ̀ ni Ìyálóde sọ o. ọ̀rọ̀ bínú àyà mi sáré wá gbọmọ àyà mi sáré wá gbọmọ ọ̀rọ̀ bínú kò síkú kan tí pẹ̀tà lójú rẹ̀. àti pé ntí àwa lè kú báyìí ò lè ju ilé bàbá rẹ̀. àbíkàrẹ kò síkú tí pẹ̀tà lójú rẹ̀. alábàá ló láṣẹ ẹ̀yin náà lẹ láṣẹ ní gbogbo Ọ̀yọ́mèsì ṣùgbọ́n nígbà tẹ́ ẹ ti ní òsín tí ó ṣe kó mọ̀ ṣe náà làdúrà wa. ẹ dà fún yín bó bá wá rí bẹ́ẹ̀ bá a bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́mèsì ẹ̀yin Ọ̀yọ́mèsì yọ náà ni bó bá wá ti wá dọjọ́ méje òní ẹ bá ránṣẹ́ pa àwọn awo kí wọ́n mú Ládùnjoyè wọ pé bí kí wọ́n ṣe gbogbo ètò tó bá tọ́ fún. kí wọ́n bẹ̀rẹ̀ gbogbo gbogbo ètò.
kí ni ṣe ọ́ tí mo ní o má ronú mọ́ ọmọ pé ìrònú dàárẹ̀ sí èèyàn láàrin wùmí ṣé ti ọmọ tó mú wá ìhun tó wá ti lóyún ìwà foyún yàn ọ́ tàbí ọmọ pé tó bá bímọ èmi àti ẹ lànà mọ ẹyin wùmí ẹni tó bímọ ọmọ ni ó sìn èyí tí ò tún bí ọmọ ni ó sìn bó bá ṣe pé èmi àti ẹ kéde náà là wà nínú ilé yìí tá à ń gbé bí nǹkan bá ṣẹlẹ̀ sí wa èèyàn ni ó ṣe alátọ́jú wa má rò ó ìwọ pílẹ̀ kò sí ohun tó lè ṣe láàrin èmi àti ẹ kò lè dá lérú èmi ti mọ̀ ọ́ ìwọ lọ mọ̀ mo sọ fún ọ ó sì ní ibi ṣàyà sórí má rò ó ìrẹsà ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́ fún mi lẹ́kọ̀ọ́ ní bí ìrẹsà ní àjèjì ìnásù má rò ó ẹ̀yìn ìwọ mò ń bọ̀. òsìrà tamọ́rayọ̀ wọ́n ń tọ̀ ọ́ wọ́n pé wọ́n lọ lọ́mọ tí èmi bá bí ẹlẹ́dàá mi kọ́ èmi rẹ kọ́ bí wọ́n bá bí ọ̀dà sọ̀rọ̀ tọmọ kọ́kọ́ rẹ ti jáde. ọ̀ká rẹ̀ láyé ara mi ti bí ọ̀sà ti gbé ọ̀ ti gbé jó ọ̀ká rẹ̀ láyé ìgbésẹ̀ tó wá kù ní ìsìn ni wípé àṣejẹ tó jẹ mo ti pèsè rẹ̀ lẹ̀ fún yín gbọ́gbọ́ jẹun wọlé kí n gbá ti jẹun wá ṣùgbọ́n Lájídé sórí lẹ́yìn àṣejẹ yìí ìkìlọ̀ tó ń bẹ ni wípé ìwọ àti aya rẹ ẹ gbọ́dọ̀ yẹ lẹ́ni o ọgbọ́ yóò lẹ́ni gangan lẹ́ni kò gbọ́dọ̀ yẹ o kò ní yẹ ìwọ kan ṣoṣo tó ń bẹ náà ni kò ní yẹ kò ní ṣe kò ní yẹ. wọ́n ní àjọsùn ni o kì í ṣe ìtọ́ máa tì mí sí rèé báyàwó rẹ ó tì o. ọ wàá ṣàtọ́wù rẹ̀ sí gbogbo tó o bá fẹ́ kọ̀ sọ́ sí kódà bọ́ ọ fẹ́ bẹ fà bọ́ ọ fẹ́ bẹ yé sọ́ sí lájẹ́ pé lórúkọ ewé àjàbalẹ̀ lórúkọ ògùn omi táyọ̀ ní orúkọ àbíṣe gbogbo tó o bá ti wí sí báyìí ó mọ̀ ọ́n sẹ́yìn kò jẹ́ ọmọ bẹ létí aṣọ rẹ. kankan ló léwu rẹ kankan báyìí ló léwu rẹ. gbọ́dọ̀ gbẹmí má jò padà gbẹmí ni o ọjà àránṣẹ́ alẹ́ gbẹmí gbẹmí. àkànṣe ló bá wí bí wọn gan bá fi kan nu ọmọ pé ó korò ju gbogbo lọ gbogbo nìkan kọ́ ló korò. wọ́n yóò máa jẹ́ ọ̀rọ̀ jù ní ọmọjọ́ tá a ti ń wà. ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo ìṣòrògbòdìyàn tí mò ń ṣẹlẹ̀ nù yìí ó wọ̀n tó tutù rẹ̀ lórí pé àjọba ṣe lórí ọ̀rọ̀ ọ̀bádé sáwọn ọba wa ti ń kú tí ìṣẹ̀dá fi wọ́n yàn nù ìtí kádàrá wọn sì yàn pẹ̀lú nù ṣùgbọ́n ọba tó fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ bó bá kú nígbà kan àárò tó rán pa ni tó rọ́ba tó fẹ́ jẹ ẹ̀mí rẹ̀ ó gùn o sọ́ọ̀rì mọ́jẹ̀ ń kúrọ̀ tán Adéjàre ni ojoojúmọ́ ayé ni Adéjàre fi kọrin sí mi létí pé òun lọ bá kàn o èmi lọ bá kàn o èmi lọ bá kàn o Adéjàre ní ó jọba sọ pé báyìí ti jọba. adọ̀rẹ́ ọba ni ayé sẹ́yìn ni kò ní dá fún wọn náà ìwọ ọmọdébù o bàbá ẹ ṣe tó dé àtọ̀ burúkú lè yá ẹ lára ọmọdébù tó fi bí wọ bí ìwọ tó bá gbà ọ bàbá ẹ ṣe fún bàbá mi ìwọ tó kún fẹ́ jọba àwọn tó sọ mí ló kọ́njọ kó mà mí ẹ bá mẹ́rin tó sọ mí ló kọ́njọ súnà mí ni Adéjàre wọ́n tún wọ́n kọ́ sọ́mọ̀ pé Adé ti jàre ní Adé rẹ̀ kàn mí ẹ fẹ́ pa mí àbí ẹ wo orí mi sí òtò ìdádé lọ orí mi jọ Adé ni mà pé mi ò lè dóhun tí bá lè kó ajẹ́gbàyọ̀ ẹ̀ mẹ́rin nífẹ̀ẹ́ mi. fara burúkú balẹ̀ mi ì lè wá kó lè jọ ilé bàbá rẹ̀. bẹ́ẹ̀ni sọ
ìlàgùn ìyá àjẹ tí ẹ fẹ́ máa gbọ́mọ ó ní mi ò lè wá gòlì mẹ́rin ẹ máa gbé àpò ọtí ẹ̀ lẹ́yìn bá kékeré ṣe fọ́ ọba kíníkan ẹ tì mí lẹ́yìn lọ́mọ bí kẹ́bí nà mí mẹ́rẹ̀ lánàá ẹ tì mí lẹ́yìn lẹ́ sọ mí bẹ́ẹ̀ ẹ fẹ́ tì mí sí ikú. wò mí ìmọ̀ràn tèmi mọ̀ gbọ́dọ̀ pé bára bá ń kọ́ mọ́ lò kẹ̀kẹ́ mọ́ o ọ̀rẹ́ ò wá tó nǹkan tó kù láyà ọ̀lẹ́jẹ̀ rúru. gbàdá ìjọ ẹ̀ mi tẹ́ ń sára ta kò mí gbé kí n kú. ó yẹ ọ̀rọ̀ táwọn kan jẹ́mi kan fi ń bọ̀ sí lọ́wọ́ ọ̀rọ̀ bíntín. sẹ́mi mọ̀ bọ́ wà má tó ṣègbéyàwó sẹ́mi kọ́ ọmọ sẹ́mi kọ́ tó kí n ṣe rí. Adéjàre ọmọ tá a sì fún ọ̀rẹ́ mi ńgbà mò ń bọ̀ wájú àfi mo gbà kọjá mo ra dífàlà tí ń dífà lù lọ́wọ́ kódà àwọn olóyè gbogbo wọn náà pèsè sáàfin pẹ̀lú adífàlà. kí ẹ sọ́sọ́ ní bẹ́ẹ̀ gbé Adéjàre ọ̀rẹ́ yìí sọ fún wọn. ìjọba kí ẹ sì ní kọ́ ẹ sì fi mí lẹ̀ ká mọ̀ bọ́ọ̀lù wa lọ. ọ̀rẹ́ mi. ó yà pé Adéjàre ò rà. àgbẹ̀rẹ̀ ṣe kọ ya wèrè èmi ní gbé síbẹ̀ bó ṣe dọ̀bẹ̀ sí mi láà onírà olóòṣì. àgbà mi kí ni ìdí ọ̀dọ̀ dọ̀bẹ̀ sí mi láà. ó ń wo ìkànnì o. olùgbò ara mi olùgbò ọbẹ̀ lára mi báyìí. ìyáálé rẹ mà. lẹ́yìn náà ńkọ́. ẹ bọ́ ọ̀tẹ̀ wàá rán wa ń ṣe ṣe ń gbà ó ṣubú lójú rẹ ṣé kò yẹ kó o nìdé. sẹ́mi mo ránṣẹ́ ni nígbà tí òye tí ò pa. ọ̀rí sọ̀rọ̀ ju ayé àbọ̀ rí mo sọ fún ọ ìwọ ló gbọ́ ló fa ìgbọràn para rẹ báyìí. pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ó yá ǹdé. àgbo àyín o bá gbà mí là. àgbóyà o àgbóyà o. èmi Lájídé. èyó. ó mọ̀ sójọ́ mẹ́ta. bẹ́ẹ̀ la ṣe bí mi. àwọn ọlọ́pàá tí mo gbé kó ọ̀pẹ mi fún pé kí wọ́n bá ń kọ́ mo gbọ́dọ̀ mójútó wọn. àmọ́ gẹ́rẹ́ tí mo wá yà wọlé ọ̀rọ̀ ń bárò márò fọ́ ẹ̀fọ́ ń bárò kí n tó sọ̀rọ̀. kó má bàa sí mi àyà mi ti mú mi. àyà mi lóyún mo dúpẹ́ o ojú ti tẹ̀lẹ́gàn. ọ̀run mi làbára àgbọ̀n mi rè mú o ṣeun o. ọ̀kàrí láì ohun kan ayọ̀ ní lóòótọ́ nǹkan ayọ̀ ní. mò ń bọ̀ mo ń sun dọ́dọ̀ àwọn ẹlòmíì. wá ní ó ní tí mo fẹ́ bá ọ sọ ṣùgbọ́n mo fẹ́ kírú àkókò yìí wáyé kí n tó yànnà náà rọ̀ ọ̀hún ni mọ́ bí rẹ yìí mọ́ fi ṣeré o kọ́ ọ rí i dájú wípé o tọ́jú rẹ̀ dáadáa o mọ́ wàá jẹ́ ó jìnnà sí i nítorí àwọn ìgbésẹ̀ kan wà tá a tún gbé yóò jàsì jẹ́ yóò màgbo àtẹ̀yí tí ó fi wẹ̀ ní pèsè gbogbo rẹ̀ fún ọ̀gbọ́n kan tó wá lọ ẹ̀mú bẹ́ẹ̀ nílé. yóò nù mò ń bọ̀ ọlọ́pàá tí ń gbé kò burú ajá fún ojú oró tí ń lọ sísàlẹ̀ àbàtà tí ń lọ rèé kan rílẹ̀ ọmọ ní bíbí tọ́ ṣe mo dúpẹ́ o ẹ̀yin rúmọlẹ̀ ẹ̀ mà ṣe ń wo ẹ dúpẹ́ o mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ lọ́wọ́ yín o. mo ti lọ bí mo ní mo fẹ́ lọ o mo ń bọ̀. kínní tí wọ́n ń bọ́ sí ìdójútì o ká fi ènìyàn sí orí àpèrè tí wọ́n kàn ń kú pẹ́ wọ́n ń kú pẹ́ ó yá àpètòrò pé wọ́n jẹ́ àgbàlagbà ni wọ́n fi ń kú èwo wá tún ní ọ̀dọ́ tá a tún wá fi sí tó tún wá kú ó ti ń bọ́ sí ìdójútì ìyálóde tí wọ́n ò gbọ́ nǹkan kan ni. ó tọrọ lọ sọ o kódà èmi gan bí n bá ń lọ láàrin ìlú àwọn obìnrin fẹ́ẹ́ lè lẹ̀kọ̀ mọ́ mi wọ́n pé bóyá torí pé ká lè mọ dáṣẹ pa bóyá torí rẹ̀ la ṣe ń dọ́gbọ́n sí i. ẹ wò ó in tó wà ńlẹ̀ yìí in tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu rẹ̀ sọ ṣùgbọ́n à ń lọ yọ̀
ajá ń gbọ̀n etí ni ẹja máa sọ ohun tó bá wò ṣèbí àṣìpaná jẹ́ ìdílé bàbá mi a kì í jọba ń bẹ̀ ṣàwà la pa wọn ni. àṣìpa ó dàbí wípé ibi tó kọ sí ọ lòfin sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọ ti ń lọ láàrin ìlú tàí láàrin àwọn ọ̀dọ́ tó mú ẹgbà tó ní àṣìpa ló ń bọ̀ yìí tán fún ọ ní ẹgbà fáì ọmọ lọ́rọ̀ ẹ wo ń tàṣe rè o ẹ já rẹ pé Fápọ́nlé kó wá sáfẹ́ kó bá abẹ́rẹ́ tó ń ṣẹlẹ̀ gangan torí kò gbà mí kankan yé mi mọ́. tó bá jẹ́ ń tẹ fẹ́ nù ẹ̀ tí ń bá wa ń lọ ìyáálé rẹ̀ ń fiṣẹ́ ìlú jẹ. ó dábà bọ́ ọba wa ti ń lọ ọba wa ya ọ̀dọ́ rẹ̀ ọ pé gbogbo ìjòyè lábàtà àfẹ́rí láàfin ó wá dábà fún wa. ewé lẹ́gbò egbò léwé o ewé lẹ́gbò egbò léwé o. ẹ kú sẹ́ bàbá. Àṣàbí o ti múra tán. mo ti ṣe tán. ọ̀dà báwọn wàá gbọ́ o òde tó ń lọ yìí kánmọ́kánmọ́ ni o ṣe kọ́ ọmọ pẹ́ o ṣé o mọ̀ pé mo ní tó bá ti dọjọ́rọ̀ à ń lọ sí ẹ̀yìn ní oko ìsàlẹ̀ o ti gbọ́. bàbá àlè lọ lónìí o. ẹ̀mí ló dé. yóò ti rẹ̀ mí ńgbà wọn fi dé yóò ti rẹ̀ mí sẹ́rí òde tá à ń lọ yìí òde àwọn ọ̀rẹ́ mi lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni òde pákáleke sí ni yóò ti rẹ̀ mí. Àṣàbí sóde tó ń lọ sọ́ọ̀ lọ lagi lónìí tó fi dé tí ó fi rẹ̀ o. òde tó lágbára ni òde tó lágbára ni. ọ̀dà mo gbọ́. ẹ wo bàbá ẹ jẹ́ àfi sọ́la. ẹ ṣeun. Àṣàbí akèrègbè rẹ ní ojú ibi tá a fokùn sí lọ́rùn. ó dìgbà kan náà. ẹ̀gbọ́n mi gbogbo èrè àti ìsákọ́lẹ̀ tí ń bọ ẹlẹ́ni gbòdògì tẹ́ni mo gbà wípé mo ní ẹgbẹ́ mi ò rí nǹkan kan o gbogbo ẹ̀ náà ti kó lọ sóde Ọ̀yọ́ torí ẹ̀ láti wá bá yín ẹ̀gbọ́n mi o àbí ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ ni o àbá tèmi dire tí mo wà tẹ́ni gbogbo nǹkan oko bẹ̀ kí n mọ̀ gbà ìrí nǹkan kan mọ́ o gbogbo rẹ̀ ni wọ́n ti kó lọ sí òde Ọ̀yọ́ táwọn Ọ̀yọ́ ti kó lọ ẹ̀gbọ́n mi ó ti sú wa o ìlànà àwa mọ́tò yín létí. ǹjẹ́ ìwé yìí ó tó gbà wọ́n ti ń ṣẹlẹ̀. àrìgbà tán ti jọba tuntun lórúkọ báyìí ti ń ṣẹlẹ̀ láàrin ìlú. èyí ò ní pé látìgbà tí ọba Aládòjoyè ti gorí àpèrè. bẹ́ẹ̀ni ní tẹ̀wé ti ń ṣẹlẹ̀. èyí ó tẹ́ yín lọ́rùn ni. bí ibà ṣe kó tẹ́ yín lọ́rùn ta ni ń jọ máa kó rápá níwájú ọmọ akú yányán tó bá dé pẹ́ẹ́jú bẹ́ẹ̀ ti sọ ọdún eléyìí fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. bá sọ̀rùn o. sójú òun lè wura. bá sọ̀rùn àgbẹ̀gbẹ̀. sójú náà lè wura máa ń wuru ni. ẹdí mo láti jọ ẹ̀mọ̀ náà. ẹ̀yin bẹ́ẹ̀ àjọ òkú tó tu àwọ̀ ẹ káàbọ̀ ẹ káàbọ̀. mo rí yín sí òsì àṣìpá. ó sí o. ọba Ọládìjoyè ó ti wàjà. ọba Aládòjoyè wàjà. bẹ́ẹ̀ni. mo ti gbọ́ tẹ́lẹ̀ pé ọba Aládòjoyè wàjà. bọ́ bàbá sì kú ọba ní kú. ẹ wá jẹ́ àṣẹ gbogbo ẹ̀ ní kánmọ́nkóbó. ẹ tètè ránṣẹ́ sáwọn agboolé míì tó bàbá kàn kí wọn mọ oyè ránṣẹ́ sáfẹ́. ọmọ oyè bíi ibo pẹpẹsẹ ká tún wá dẹ́sẹ̀ lẹ́sẹ̀ ká lọ sílé àwọn tọba kàn pé a fẹ́ ọmọ oyè bí ipá lọ rèé bá wọn pé kàn wá kú ni èmi ò lè lọ o. Básọ̀run àpọ̀bá wàjà ẹ̀gbẹ́ á lọ lé ọmọ oyè ajẹjọ́ ọmọ tèmi kí n kó lè kú. ẹni bá nírú ẹni ò lè pé kó pa ni o. iyì nǹkan ló kàn báyìí o Básọ̀run n tẹ̀mí rò pé ó yẹ ká ṣe ní ìsinmi ká ránṣẹ́ sí Adífálà kó wá gbé fàjẹlẹ̀ kí ni ìṣẹ̀lẹ̀ gan-an. tá a ti tálà. agboolé tó bàbá kàn tí wọ́n bá kọ̀ tí wọn ò mọ́mọ́ oyè ránṣẹ́ sáàfin wọn ò tún gbọ́dọ̀ gbóòórùn adé mọ́ lágboolé wọn. bẹ́ẹ̀ ni mo sọ wọn ò ní gbóòórùn adé mọ́ dèkòdèkò pé wọ́n ti wá dé sórí. kẹrànṣẹ́ fàdífàlà ẹ lọ ṣètò ẹ mọ́mọ́ oyè wa. Básọ̀run àgbàlagbà oyè ìyìn náà la wà lọ́jọ́ sí tí mo dábọ̀ ẹ̀ pé Ọládòjoyè tẹ fẹ́ fi jọba ẹ̀ tẹ sọ pé pẹ́pẹ́sẹ́ o òròmọdìyẹ tí ó bá dàkú kọ
àṣà ò ní gbé àṣà ti gbé lẹ́yìn o ń tún mo rò pé ó kàn án gbé káránṣẹ́ sádífàlà kó wá bá wa dífá n tí ń ṣekú pa àwọn ọmọ oyè ìyún ló ṣe kókó ní ìsinyìí o. bó bá wá rí bẹ́ẹ̀ ìyálòde àṣìpa ẹ̀yin méjèèjì náà lẹ́wà foríkorí ẹ fi kun lukú ẹ lọ́ọ́ bá dífálà ẹ wá fún mi láàbọ̀ láàfin níyì. iṣẹ́ ìgbọ̀nsẹ̀ àpọ́n àtọ́ ọlọ́mọ oyè o nígbà bá dé láti gbèrè àdífálà. ẹ kúrè. bàbá ẹ̀yin àgbà náà lẹ ń pòwe. ìbò. ẹni ọ̀rọ̀ ló péjì lòkò tó mú kí ará oko dé tọ̀sán tòru bí ará oko ò bá lè dé tọ̀sán tòru wọ́n ní kó dé láàkọ̀ dájí. ẹ wò ó nílùú wa ta ti wá nǹkan ṣe wá o. ó gbọ́ àwọn ọmọ oyè tó tọ́ láti fi jọba bá a bá fi wọ́n jọba báyìí ní fìtílà wọn máa ń kú o àbí. bàbá adífálà gẹ́gẹ́ bí àfikún ọ̀rọ̀ olóyè àṣìpa kódà níbi tí ọ̀rọ̀ dé dúró àwọn ọmọ oyè gan-an wọ́n ti ń sá sẹ́yìn tí wọ́n fẹ́ jókòó sórí àpèrè wọn mọ́ àmọ́ ohun tó gbé wa náà ni pé a fẹ́ mọ pàtó ohun tó ń fà á tí wọ́n fi ń kú lójijì tó bá ti dórí àpèrè nítorí gbé wa nù gẹ́gẹ́ bí a ti sọ àwa ìlú lábàkà bí ọba wa ti ń kú kò yé wa òun la fẹ́ mọ̀ ọba adífálà. àgbàlagbà ló sọ kínní kan wọ́n ní tó bá rú ni lójú wọn láàbilẹ̀ léèrè. bẹ́ẹ̀ni. ẹ ṣe jẹ́ abilẹ̀ tó ká mọ tó ṣẹlẹ̀ tó ká mọ fẹ̀dọ̀ lásán sọ̀rọ̀. ọ̀sẹ̀ ìbàdàn gbọ́wọ́ ẹ o. bínú o. ìbà kọ́dà ìbà ṣẹ̀dá ìbà àwọn tó nílé ayé ìbà ẹjọ́ ojú mi ṣe lónìí o ẹ bá jọ ohun mi ìbà yèyé bàbá ìbà ọ̀sán ìbà dẹ́ ó dọ̀wọ́ ẹ ta ló fẹ́ bá Ifá ní gbólóhùn. wájú ọpọ ọgbọ́n ẹ̀yìn ọgbọ́n olùmúlẹ̀ tó ń ọlọ́kọ̀ọ̀rọ̀ ló sì àárín ìtọ́ ọrùn ó dọwọ́ ẹ̀. ìlú lábàkalẹ̀ ti wá. bẹ́ẹ̀ ni bàbá. ó ní fàkà ti dáfá fún yín sùúrù ọ̀nà ẹ̀ ni. ìdí sùúrù ọ̀rẹ́ ọmọ tí ó jọba nílùú yín kò tí ì wálé ayé. wọ́n bí ọmọ kan nílùú yín ọmọ ní òjọba. bàbá wo ó jáyé bàbá wo ó jẹ́ o. ẹ pé ẹni tí ó jẹ ọba ìlú lábàká. bẹ́ẹ̀ ni. ẹ pé kò tí ì délé ayé. kò tí ì délé ayé. ó dáa bàbá ẹni wọ́n bímọ tá a bá sì ní gbọ́ ẹni wọ́n bímọ tuntun sáyé ọmọ tábà wá bí òun náà ni ó wá jókòó sórí àpèrè. òun ni ó jókòó sórí àpèrè. bàbá wo èmi wá ní ìbéèrè kan o. béèrè. ó dá ogúnlọ́gbọ̀n ọmọ ni wọ́n ń bí lóòjọ́. bówó là á ṣe wá mọ ọmọ tí yóò gorí ìtẹ́ àwọn babaláwa gan báyìí. ẹ ṣe o ṣe ẹni jọ tó bá bí ọmọ yìí ara ó sàn án gbogbo ìlú omi tìtì àlejò tí ó wọ ìlú yín yóò kọjá bẹ́ẹ̀ àlejò tí ó móríire dé
ọjọ́ ilẹ̀ mọ̀ wípé ẹ̀yin àgbààgbà tẹ́ ń bẹ́ẹ̀ lù pé tó ọmọ tẹ́ fẹ́ fi joyè rí tẹ́ fẹ́ fi jọba ló bá tán. amúlé tó adélé àáfàbọ̀jẹ́ fún àwọn olóyè tó kù ẹni tí ó jọba wa o wọn ò tí ì bí. a rí iná. yẹlẹmu ẹgbẹ̀mú fún wa. ṣéṣe lè tẹ́ mú mi tán tẹ́gbọ̀n dí o. ṣàgbà. tọ́wọ́ bá ti fẹ́ mu yó pé bọ́ ṣe mọ́ mú gbogbo ìgbanú. ọmọ yóò ní. ṣe pé ká tẹmu fún ọ lónìí kọ́ mọ́ sanwó o. yẹlẹmu a ti múra ayé wa. yóò sanwó lè dùn. sáàkì o agúnlóye. sáàkì o. ẹ bá wuyé tẹ bá wuyé tẹ. sáàkì o. ẹ ṣeun Yẹlẹ́mu ṣe rí ohun táwọn èèyàn mi ṣe ó fi inú mi dùn débi pé gbogbo ẹmu tán ti mu kí n tó débí àtẹlẹ tí wọn á ti mọ ọmọ lẹ́yìn tí n bá kú òun bíi ipa èmi Agúnlóyè ká. Agúnlóyè o Agúnlóyè mo ní ọmọ ẹja yóò rí rẹ lọ ọjà gbèsè bí wọn ló tọ́ sí ìwọ ló kàn. káàbọ̀ olówó tí fowó ṣàánú. sọ́ọ́dí pọ̀gọ̀ kó tó sórí bí igbá ẹmu òun pa láàánú wa wọn kò lọ́ba lọ́la ṣé ọba lọ́la ni àbọ̀ba gangan ẹ dúró àwọn ará ìlú wa ẹ ti ń dọwọ́ rú kí náà wò látijọ́ yìí tàn fi fi aláàánú wa ẹ tàn fi sórí ipò. ó ti wá tásìkò àtijọba náà ni. kábíyèsí o mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà oyè tó kàrà wo mo ló ń bọ̀ wá kàrà èdè Agúnlóyè ìwọ ló kàn. ó tó bá àná ìyá Ẹlẹ́mu ẹ dákun kò sí bí nǹkan ẹran àgbẹ̀ àbí nǹkan téèyàn lè fi panu ní. bàbá à ń yanjú ẹran lọ́wọ́ lórí iná ó kù díẹ̀ kó délẹ̀. Agúnlóyè mo ní ọmọ ẹja yóò rí rẹ lọ ọmọ olókòrè sí ọmọ mo yíra òkú má tẹmí lẹ ń wo bá tẹmí wọn mo báwájú tẹ nílọ mo ní ọmọ ẹja yóò rí rẹ lọ jáde. bàbá wa ọmọ mi aláyé rẹ yóò dá fún ọ. ajá yẹ ọkọ tí wọn ti pa. bí ń bẹ lára ẹ ṣẹ́gun wà lára ẹ jàre ń bu ọlọ́lé ọkọ nù. tó wà lọ́pọ̀ ayé. láì ro òjò àyà sì wá ń sọ lọ́sàn-án gangan ó yà mí lẹ́nu. ojú má rí bí ó gbá. wá náà. adọ́dọ̀ adífàlà bá gbé fàì janlẹ̀ orí ò ní balẹ̀ ọmọ yìí nǹkan ifá yìí sọ̀rọ̀ ifá pé tá a bá fẹ́ kọba Ọ̀yọ́ o kó dàgbà kó dògbó kó fọwọ́ páwú kó fèrèkì jóbi ó pé ọmọ kan bẹ tánṣẹ̀ bí nínú lábàká ó pọ̀ ọmọ náà lálọ́ mú wá o ní wàá dé adélé ọba tó bá ṣẹ̀ṣẹ̀ jẹ́ lọ́ba bá pẹ́ lórí òye. ibi tí Fásọdé ó ní orúkọ ọmọ òun Àkókò ní jẹ́. àṣìpa ó ṣe bó o ní ẹ lọ ẹbọ ọmọ jẹ ẹ̀yin tẹ́ ẹ bàjẹ́ jọmọ lọ ìyálóde kórówó àbí kí ni wọ́n ti pè é. Àkókò. ìlú lábàká ọmọ kan bẹ́ẹ̀ wàá dádé lọ́ba wa lórí lóde Ọ̀yọ́ yìí àgbẹ̀dọ̀ bẹ́ẹ̀ ni àgbẹ̀dọ̀ kò ṣẹlẹ̀ rí wíwẹ̀ òsì ní ṣẹlẹ̀ lóde Ọ̀yọ́ kí wọ́n lọ ọmọ kan wá nílùú lábàká kórówó kó wá dádé lọ́ba wa lórí. olóyè lèmi náà ọ̀rọ̀ ń pọ̀ tọ́ba pé à ń sọ rádaràda à ń sọ rere àti pé fani kì í ṣe mi o bẹ́ẹ̀ ni kì í sì ṣe ìyálòde. Fásọ̀run ó pọ̀. ẹ jẹ́ ká gbọ́n tí Fásọ àbí torí ẹ̀yin gan tẹ́ ẹ̀ bá jẹ́ agbọ́n tí Fásọ wọ́n ti ń sọ yín lẹ́nu láàrin ìlú ó jọ gàté kò jọ gàté ó fẹsẹ̀ méjèèjì tìrò. ti fọ́n ti lu ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ẹ mọ̀ wá gbà mí bẹ́gbẹ̀ ńlá bá ń gbé ní sẹ́lẹ̀ kéékèèké náà máa gorí ẹ̀ kàṣàkàṣà. mo rò pé ẹ̀gbọ́n tẹ̀ ń wí jáde gbogbo ẹ̀nu yín ni ẹ̀yin méjèèjì
ọ̀rọ̀ jáde-jáde. tọ̀ ifáànù kì í ṣe àṣà wa àmọ́ ò bá sọ wọn nǹkan burúkú gbáà ní kí májèsí mọ́ tójú òbí rẹ̀ rọ̀ nígbà ọ̀rọ̀ rẹ̀ gbogbo àwọn ọmọ tí sì ń kú lórí oyè yìí wọ́n fẹ́ẹ́ mọ́ ìjà kọ́ bí ọmọ rẹ̀ lọ. ní méjèèjì náà lẹ́wà foríkorí lẹ́ẹ̀kan sí ẹ fi kún lóko lẹ́lẹ́ẹ̀kejì ẹ wà bí àkókò àbíkílẹ̀ ti kúkọ rẹ̀ àkókò bí ó ṣe wọnú ìlú èmi náà ń ránṣẹ́ sí àwọn onílù kí wọ́n tẹ̀lé yín. yín ò tiẹ̀ lè tó bá ti di àárọ̀ ọ̀la yín lọ bá ìyá lọ́jà àti àwọn olóyè tó kù bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé àsìpa àsìkò ọdún bàbá rẹ̀ rèé òun ò lè ráyè lọ èmi ò lọ àá lọ mú àkùkọ wá ìgbọ́n làwọn àjòyè tí ìlú á túbà tí ó tù sí náà nílé sọ yín lẹ́nu mọ́. bó bá wá rí bẹ́ẹ̀ èmi náà wà ránṣẹ́ sáwọn onílù níbẹ̀ ní tìlù ti fún kí n ó kó lù kí n ó lù tẹ́lẹ̀ yín. àkókò ọkọ mi ọmọ lọmọ mi ò máa sọmọ ìyá o lóríire ni olókùn. kí ló ṣe é. orí náà ni àbórí rẹ burú ni sọ máa ń ṣépè fún ọ ni ọrùn kó jọ tìpá tó ń pè mí lágàn ni jẹ́ kórì rẹ pé o mọ jẹ́ kórì rẹ burú o. ojú mi sọ̀rọ̀ mo rí mú e dákun sọmọ ni ìwọ rò pọ̀ bí. ọmọ ni mí. ìwọ náà máa ń sọ̀rọ̀ níwọ náà. ń sọ fún bàbá mi tí bàbá mi wá ti dé. ó ti yé mi ó ti yé mi dúró dákun ẹjọ sí ọmọ yẹn jọ bàbá. bàbá mi mo fi bàbá rẹ ló jọ. àánú rẹ ò ṣe mí tó mọ̀ pé bẹ́ẹ̀yàn bá ti ń gbọ́mọ lágídí ìjọ kù ìbíkúbi náà nírú wọn máa ń bí tọrọ mi eléyìí sọmọ àwọn ọmọ gidi nù níbẹ̀ lọ́ọ̀dẹ̀ wọn kó lọ rè mọ́ wò wọ́n bẹ́ẹ̀ ọmọ eléyìí sọmọ lórí gbé sétí odò kó fi túdò káwọn iye mọ jábọ̀ ọ̀sẹ̀ lọ. bí mo gbé òsàpọ̀n bí ìgbó òsàpọ̀n ó sáà ti kú òlágàn mo ti dẹlẹ́gbẹ́ ọlọ́mọ ojú tì ọ́ alábùkù. tí ọ oníranù ọmọ pọ tó gbèsè rẹ wọn gbọ́ gbogbo rẹ dànù. sọ tó ń sọ ọ̀rọ̀ tó ń sọ tó kà ń sọ̀rọ̀ lówe ibo ló ń lọ sàǹdàárín ajénímù ní pẹ́kọ̀rọ̀ sọ̀rọ̀ tó sọ. Agúnlóyè wo ọlọ́rọ̀ àbètí dídì ṣé mọ́tàn ọmọ kékeré ẹni tó mẹ́ta tán bí pínlẹ̀ sí àkókò ó mọ̀ ní wọ́n pé wọ́n fìjọba. padà ojú mi kọ́ inú rẹ̀ ò lè ṣẹlẹ̀ èèyàn kú ilé òjò olè ó jà nínú ìlú yìí sẹ́yìn Ọlájídé ń jọba ni ilé ìyá rẹ̀ náà ti ń jẹ́ àwọn olóyè ọwà ṣe ń wà ní Lájídé ní ọmọ Lájídé àkókò àjọba ní ìlú yìí wọ́n kò rí ìṣẹ̀lẹ̀ ẹ̀rù wọ̀. ṣé mọ́tàn gbogbo ìtàn ń sọ yìí wọ́n sọ sápò ara rẹ ni o tó bá wù ọkọ ọmọ búramúramù èmi kọ́ lọ búramúramù mọ́ èmi ní tó lè ba tiẹ̀ jẹ́ mo ní sọ fún ọ ọwọ́ àbúramúramù mọ́ mi ọjọ́ gba àfin lọ́kọ́ lọ búramúramù mọ́ àwọn olóyè tí ò bá sí ti yìnbó omi ó tẹ̀yìn wọ gbére lẹ́nu. sọrí ọ̀nà tí ó fi kàn ọ́ gangan ni wọ́n á sọ fún ọ báyìí ọ̀nà tí ó fi kàn ọ́ ni pé àdúrú ọdún tí mo fi dúró nínú ìlú yìí lórí wọn ò jọba àwọn ò jọba ẹ fẹ́ jẹ́ ìfàkókò mi ṣòfò ẹ fẹ́ jẹ́ ìfọjọ́ mi ṣòfò nínú ìlú táwa yìí wọ́n bí èèyàn kú dídá. kí ni dé. inú ọ̀rọ̀ bí mi ìròyìn bàbíjẹ́ lọ mú wá bẹ́ẹ̀ mi. ọ̀rọ̀ yà bí mi. dídá ìyẹn ó jẹ́ èèyàn. mo lọ. Àkókò kí ló ṣe àkókò àkókò kẹ ha àkókò. kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. kí ló ṣe ìyá àkókò àti bàbá àkókò. Àkókò ọjọ́ àpò ẹgbẹ́ mi o.
Bàbá mi náà dákú. Bàbá mi náà. Wọ́n lọ ẹsẹ̀. Lájídé bò lè ní. Mo ń bọ̀ lọ́dọ̀ oko ní. Àfi ìgbà. Arúgbó ọmọ ni o, arúgbó ọmọ ni. Mi ò rá mi, sọ́fọ̀ ọ̀rá mi, sọ́fọ̀ ọ̀rá mi. Ayà mi gbọ́dọ̀ bọ̀. Ẹ mọ̀ mọ̀ bára tí mo mọ̀ kó tọ́ bẹ́ẹ̀ o. Àrá sọ. Àbí ọ̀sán? Nígbà òjò rọ̀ àbí ọ̀rọ̀? Bá gbà mí là, kí ló kù tá a ṣe? Gbìyànjú, bá ń gbìyànjú. Pọ̀ wọ́n ọjà, pọ̀ wọ́n rúmọ̀lẹ̀, pọ̀ wọ́n rúmọ̀lẹ̀. Bá gbà mí là, pọ̀ wọ́n rúmọ̀lẹ̀. Wá bọ̀ bí, wá pè rúmọ̀lẹ̀, wá pè rúmọ̀lẹ̀. Sì ní kọ́ máa fojú rí hàn ọmọ pé o. Wá ń bu omi ewé tó jáde lórí ibi tá a ṣe ọmọ mi sí. Inú yìí gbogbo wọn yìí. A mọ̀ pé wá wo kíní yìí, wá wo kíní yìí. Ewé ló tún sọ ń bẹ̀ wá má bọ̀ wá wo kíní ìlú rẹ wá wo kíní. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ èwo ni o tún ṣe ń bẹ̀ wọ́n. Ẹ̀yin ìlú ó tojú sú ni àgbàdo òru àṣelógún àṣení rẹ̀ lọ́fà 50 la fi ṣe jára sí síbẹ̀ wọ́n ló kò ṣe dáadáa tó lọ́mọ tá a re láti kékeré àdá ṣiṣẹ́ títí kò padà rérè oko jẹ́. Ẹ̀yin olóyè ṣé ti wọ̀ wá bá wa báyìí. Wo àjà síbi kankan o àsìpà ìyálóde ibi tá a bá gòkè náà làá bá sọ a padà sí ọ̀dọ̀ adífálà yóò wá ṣàlàyé ọ̀nà tá a tún gbégbà tí a fi lọ́ba ní orí ìtẹ́. Yóò dà fún ọ. Mo ń bọ̀ ní ìsìn mo pàdé àwọn àlejò yìí lójú ọ̀nà wọ́n ní kí n má wọn dé ààfin bì. Ẹ má wulẹ̀ o, ẹ má wulẹ̀ o, ẹ má wulẹ̀ o, ẹ má wulẹ̀ o, ẹ kú ni o, ẹ má wulẹ̀ o. Ìwọ mọ lọ́ntẹ̀. Káàrí ọmọdé. Ẹ̀yin aráàlú lábàká. Ẹ̀yin Ọ̀yọ́mèsì àmọ̀rẹ́ yín. Ọ̀yọ́mèsì ló kúkú bí àdìdì. Wọ́n pe àwa rí yín nítorí ìròyìn ńlá kan. Ìròyìn tó balẹ̀ sínú ìlú wa lọ́yọ̀mèsì. Àbí bò ní ẹ̀yin èèyàn mi? Wọ́n pẹ́ bímọ kan. Wọ́n pé lọ́jọ́ tẹ́ ẹ bímọ yìí. Tí làrá sán nínú ìlú yìí tí gbogbo ìlú ń mìtìtì. Ẹ̀ṣẹ̀ wá rí ọmọ tá à ń wí lọ́yọ̀mèsì fúnra lára wọn fi wá pé á wá náà lù yìí. Torí wọ́n gbọ́ pé ẹ tún sọmọ lóko. Fúnra yín nínú ìlú tẹ̀ pé àkókò ní ọmọdé àbí ẹ̀kọ́. Lóòótọ́ ni. Ọ̀yọ́mèsì wá ní pé ká mú ọmọ àkókò ká máa mú bọ̀ lẹ́yìn. Wọ́n pé ẹ mú àkókò kó máa bọ̀ ní àlèdè Ọ̀yọ́. Yóò dábàá hàn. Ẹ wo ẹ sinmi à á sèyìn lálejò ẹ sì jẹ ẹ mú. Ẹ dákun bàbá olóyè ọ̀rọ̀ sísinmi ni kẹ́ ẹ mọ̀ gbé wọ̀ torí gbà tán rán wa bọ̀ láti Ọ̀yọ́mèsì
n ò ní ká wá sinmi ọjọ́ kan tàbí ọjọ́ méjì ẹni tó rán ni níṣẹ́ sì là ń bẹ̀rù ẹni á jẹ fún ẹ dákun ẹ fa àkókò lé wa lọ́wọ́ ẹ jẹ́ àmọ́ mú lọ sọ́yọ́ Mèsì káre jíṣẹ́ fọba. ẹ wò ó síbẹ̀síbẹ̀ náà ẹ sinmi náà ní. ẹ̀yin ìlú kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ wọ́n rán wa wá ni ẹ fọmọlé wa lọ́wọ́ ká mọ̀ lé wa. níbi tá a wá bọ̀rọ̀ dé yìí o ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn ẹ wò ó ọmọ náà ò gbádùn kódà ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ó nìkan ló débi tó wà àwọn olóyè gan àríbẹ̀dẹ̀. ẹ mọ nù á bàbá ẹ mọ jẹ wọn nù á kí ló dé tẹ fẹ́ sọ ọ̀dọ́mọ kékeré ṣé gbà tá à ń bọ̀ látòdì Ọ̀yọ́ tí wọ́n sọ fún pẹ́sẹ̀ láàrin wa ni bàbá olóyè àárín ẹsẹ̀ wa àdí kẹ́tẹ́kẹ́tẹ́ wa ní gàárì tẹ bá gbogbo gbàgede yín kẹ́tẹ́kẹ́tẹ́ wa wà ń bẹ̀ ẹ wọlé ẹ mú àkókò jáde ká gbé sórí ẹṣin ó dìlú Ọ̀yọ́. bẹ́ẹ̀ ni bàbá olóyè kẹ́tẹ́kẹ́tẹ́ ń bẹ ní gbàgede torí ìgbà tá à ń bọ̀ ń bí àwa ta gúgúrú àsìwá tẹ̀pà o torí ọ̀rọ̀ àkókò ìlà fi wá ẹ fa àkókò lé a lọ́wọ́ ká sì mọ́ mú lọ sóde Ọ̀yọ́. tó bá rí bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ lóore ni ó rẹ̀ bàbá àti ìyá rẹ̀ nìkan ló sì lè fojú kan kò sí wàhálà ẹ jẹ́ àsinmi. èmi ò sinmi o. ẹ kò sí wàhálà. ẹ̀yin ìlú Lábàká tó bá jẹ́ ń tẹ́ ẹ fẹ́ náà ni pé ká sinmi tẹ̀sí mọ̀ pé ń ta wá wà náà lù yín yóò tẹ́ àlọ́wọ́ ká tó kó hàn ẹ̀ máa sinmi. tó bá wá rí bẹ́ẹ̀ ẹ wo ìyálòdì. jíjẹ múmu tí àwọn Ọ̀yọ́ Mèsì tí wọ́n jẹ ọmọ tó tó yun àsìpá ibi tí àwọn Ọ̀yọ́ Mèsì níbi tí wọ́n sùn tí wọ́n ti rẹjú ọmọ tó tó yun èmi náà wà lọ ìwà lè mójútó àkókò tí ìṣúra lè fún yín lámọ̀kẹ́lò ibi tá a bá dé rèé. ẹ ká lọ wá lọ sí nǹkan dé àwọn òde Ọ̀yọ́ wọ́n fi ká mú àkókò wá àkókò rèé ó ti sílẹ̀ wọ Elédùmarè ọmọ sáré wa Elédùmarè ó bá wa ṣe eré o. ẹ kú àbọ̀ bàbá ẹ kú ọjọ́ mẹ́ta. bàbá àbàfikẹ́ mọ́ bínú sẹ́rí ọ̀rọ̀ wa ní òde Lábàká ó dàbí ọ̀rọ̀ olókùnrùn àti olóògùn ni. sáwo bàbá ṣe é mọ̀ pé bí ara olókùnrùn bá ti yá yóò wá di ọ̀tá olóògùn òun lọ́rọ̀ wà. ẹ wò ó bàbá ṣàǹgbá fọ́ omi ẹ̀pọ̀n jò kí ló dé. ìǹtẹ̀ ló ṣẹlẹ̀ àrá tí ò sán láìrò òjò wú ẹ̀ lárí àmọ́ náà rèé o sẹ́rí ọmọ tí ẹ pé wọ́n bí pé òun làá fi jọba ní òde Lábàká ó kù gẹ́rẹ́ kọ́mọ náà ó bọ́ só orí ipò bàbá rẹ̀ ló bá papòdà. bàbá yìí ò tún wá dùn wá gẹ́rẹ́ tó papòdà tán la bá rí oníṣẹ́ látòde Ọ̀yọ́ náà pé ọmọ tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí o àwọn fẹ́ rí lóde Ọ̀yọ́ ọmọ sì ti papòdà ẹ̀rù wa ń bà wá kí àwọn òde Ọ̀yọ́ kọ́mọ̀ wá kógun jà wá bàbá tó gbé wa wáre o. ogun ò wá níjà yìí. àṣẹ. ogun ò níjà yìí. àṣẹ. ẹ rí gbádùn nílùú yín. àṣẹ. ẹja abifálére ifo làwa lóye ọgbà mi o tàbí má jẹ́ kán ṣiṣẹ́ o má jẹ́ kán rí ogun o. Olúbísí ọ̀sán ìbísí Olúbísí ló kọjá wí ọ̀sán ìbísí ló kọ́ wa gbò mo sì bà lọ́wọ́ yẹ ẹjọ́ tún mí sí i. bàbá ní gbólóhùn. Ifá sọ báyìí ó lẹ́ni gbádùn nílùú yìí ẹni rọrùn nílùú yìí. ìyá tó bí ọmọ yìí wọ́n ló ń bẹ̀lẹ̀ ayé bẹ́ẹ̀ ni bàbá ibi tá sí ọmọ yìí sí ní ojú orí rẹ̀ gangan ìyá rẹ̀ máa lọ síbẹ̀ tí máa fi omi rìn kankan níbẹ̀ láràárọ̀
ẹ lọ tùyà ẹ nínú tẹ bá délé ẹ lọ bẹ̀yà yìí ẹ parọ́ wá sí ìyá ẹ ní ó wàá mú yín lọ sí ojú orí ẹ tẹ bá ti wá já nínú iye tó ń bẹ ní ojú orí tíjà ń bọ̀ yìí tó fi nǹkan rìn ẹ mú lọ sóde Ọ̀yọ́ ẹni ọmọ ẹ sọ wípé oore o kàn jẹ ọba yóò túbà yóò túṣẹ fún ọ ẹ ní rí ogun nílùú yín mọ́. bàbá Adéfálà ohun tẹ́ ẹ̀ ń jẹ́ kó yé wa báyìí ni wípé ohun tí ìyá ọmọ náà ń bomi rin ẹgbẹ́ òun láà lọ́jà bẹ́ẹ̀ni tá a fún àwọn oníṣẹ́ Ọ̀yọ́ bẹ́ẹ̀ni pé kí wọ́n lè fi jíṣẹ́ láàfin Ọ̀yọ́ bẹ́ẹ̀ni pé ọmọ náà ní kí wọ́n fún wọn bẹ́ẹ̀ni káwọn fi jọba bẹ́ẹ̀ni ìlú bá túbà bẹ́ẹ̀ni bàbá rí iná. ẹ̀yin ará òde Ọ̀yọ́ ẹ wò ó àfi ká ẹ mọ̀ bínú o pé a dá yín dúró bí ọjọ́ méjì ọjọ́ mẹ́ta nígbà tá a wá rí i pé a ti ń dá yín dúró ọjọ́ ti ń lọ a wá lọ bá ìyá ọmọ àti bàbá ọmọ tó kí là á ṣe sí ní tó wà nílẹ̀ yìí o ẹ wò ó àfi bí ìgbà tí ọmọ gan ti mọ ohun tí ó ń ṣẹlẹ̀ ló bá ní tò ẹ̀yin lábàká ẹ gba ewé ẹ lè fún àwọn òde Ọ̀yọ́ bá a ti wá dé ọ̀dọ̀ yín ká pé ewé òun àkókò rèé o ó pé bẹ́ẹ̀ bá ti dé òde Ọ̀yọ́ ó pé ewé òun àkókò yìí ó pé ká ẹ fi jọba bẹ́ẹ̀ bá ti fi jọba ìlú ó rojú ìlú ó sì tùbà yóò sì wá túṣẹ ẹ tó ewé ọ̀rẹ́ òun ni o. tọ́ kò burú ẹni rán níṣẹ́ là bẹ̀rù ẹnì kò kì í bẹ̀rù ẹni tí ó jẹ fún tá a bá dòde Ọ̀yọ́ a mọ̀ fún yín lábọ̀ àbí bò ni. àmọ́ ẹ̀yin aráàlú lábàká bí ọ̀rọ̀ ẹ bá wá jẹ́ irọ́ tó jẹ́ irọ́ pọ́nbélé lẹ́pa fún wa ṣé ẹ̀mọ̀ pàwọ́ tá a wá ìbí ẹni pa àmọ́ tá à ń sè é. ó dà nígbà ọ̀rọ̀ ti wá rí bó ṣe rí ẹgbẹ́ àmọ́ padà lọ sóde Ọ̀yọ́. ẹ já lọ. ó dà. ẹ já lọ. parí iná o. ẹ ṣe o. àbí. Bàbá abẹ tí a fi fá orí gúnugún tí a fi fá orí àkàlà. oúnjẹ ò ń dáhùn o. àwa fẹ́ fi fá orí àìntí òru wọn ní abẹ ti kú. fìtílà ni ọ̀rọ̀ wa nílùú yìí tí ó tan ìmọ́lẹ̀ káàkiri ṣùgbọ́n ní ìdí tirẹ̀ òkùnkùn ni. ọlá wa ni àwọn ìlú ńláńlá àti kéékèèké tí wọ́n fi ń jọba tán fi ń ṣe ohun tó ń ṣe ṣùgbọ́n a ò rí tiwa ṣe nílùú àbí olóyè. ọ̀rọ̀ lásán àbá mò ń gbọ́rọ̀ ẹ olóyè ìtẹ́ bá bí falẹ́rì ni fún sọ ẹ gbọ́ mi ibi tẹ́ béèrè dé òní mo láàyè yín dé nílùú yín lọ́wọ́lọ́wọ́ báyìí òǹgbẹ ọba ti ń gbẹ nìkan níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. bàbá ó jẹ́ Agúnlóyè ni ọba kan àmọ́ ẹ̀rù ń bà wá láti fi joyè. bẹ́ẹ̀ ni bàbá Agúnlóyè ni ọmọ rẹ̀ bí iyán kódà ó yẹ kó ti dé orí àpèrè ṣùgbọ́n ò lè ṣe é láì rí bí ó ti tọ́. Agúnlóyè ń gan onífáfẹ́ tí ẹ ń lò fún ètùtù láti fi jẹ ọba. ètùtù bó bàbá. Agúnlóyè ọmọ rẹ̀ bí iyán. òun náà ni kó lò. kábíyèsí o ẹ pariwo kábíyèsí. àbẹ́ẹ̀ rí ìgbà Agúnlóyè
ẹni bó ṣe rí ẹni bó ṣe dùn pọ́npọ́npọ́npọ́n ẹ wò ó ẹ̀yin ọ̀dọ́ kí lẹ rí sí tó ń bẹ́ẹ̀ lẹ́yìn. kábíyèsí o àfàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú lápapọ̀ èmi gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ mo ń gba ẹnu gbogbo ọ̀dọ́ sọ̀rọ̀ torí ìlú yín tó ṣẹlẹ̀ láyé Agúnlóyè kò ṣẹlẹ̀ rí o fún ọ̀dọ́ láǹfààní láti jẹ́ kí ọ̀dọ́ wà níbi tí wọ́n ti dá délé ọba lórí ẹ wá pé ká yan aṣojú ọkùnrin aṣojú obìnrin ká wá wo gbogbo bí wọ́n ṣe gbé adé lọ́ba lórí tán tó yọjú sáwọn ọ̀dọ́ tó kù ní gbàgede a dúpẹ́ lọ́wọ́ yín o a sì mọ́ lóore Agúnlóyè ìwọ la fẹ́ ìwọ la fẹ́. ẹ wò ó níbi tí nǹkan ọ̀hún dùn dé ẹ tún mú bàbá Fágbàmílà láti ìlú Ìpẹ́tù wọ́n tún wà níbi ìfọ́bàjẹ́wà bàbá akínyìn o ẹ ṣe kábíyèsí ẹ ṣe kábíyèsí. níbi tí ètò wa dé báyìí nígbà tí àwọn ọ̀dọ́ ti sọ̀rọ̀ tá pé inú àwọn náà dùn àwọn sì faramọ́ àwa pé àwọn oníjó ọba wọ́n lùlù fún wa wọ́n jó. Nígbà tí a ó wá pe afọbajẹ wó wà dé ọba wa ládé afọbajẹ óyá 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 óyá. Mo kí ìlú mòye o mo kọ́ ọkùnrin mo kọ́ obìnrin o mo kọ́ ọmọdé mo ká àgbà o ọ̀dọ́ ìlú mo kí yín o eku eke bí eku ẹyẹ eke bí ẹyẹ ọmọ èèyàn ń fọ̀n bí èèyàn àgbẹ̀ tó wà lábòsí ọba wa Agúnlóyè la fẹ́ mú joyè lónìí. Bẹ́ẹ̀ni. Ṣé ń dé àbí ń bẹ̀rẹ̀ dé? Ṣé ń dé? Ẹ ṣe kábíyèsí o! Ẹ pariwo kábíyèsí! Ẹ ṣe kábíyèsí o! Kábíyèsí o! Kábíyèsí o! Kábíyèsí wa Agúnlóyè. Kábíyèsí o! Kábíyèsí o! Kábíyèsí o! Ẹ pariwo kábíyèsí o! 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 Ọ̀tún! Kábíyèsí o! Ń jọ wípé kìíní wúwo lórí mi. Kábíyèsí adé ni kò wúwo. Adé yàrá lèmi lórí ni. Irọ́ kábíyèsí adé ni. Ọ̀tún ọ̀fẹ́ gbàmọ̀dé. Gbàmọ̀dé kábíyèsí adé ni. Kábíyèsí o! Kábíyèsí o! Kábíyèsí o! Agúnlóyè! Agúnlóyè ẹ wá gbọ́ o. Ẹ̀yin ọ̀dọ́ ìlú o. Ẹ̀yin ọ̀dọ́ ìlú o. Wọ́n pé báyé bá tọ́jú àgbà bàjẹ́. Àwọn àgbẹ̀ ẹ̀ ọmọ wa rú. Ó wá dà báyìí ẹ̀yin olóyè ṣé n tẹ́ ẹ fẹ́ fojú àwọn ọ̀dọ́ rí yìí ẹ ti pa bẹ́ẹ̀ ti ń pa wọn. Èyí táwa ṣe ni pé ẹ̀yin ọ̀dọ́ báyìí bá bá lè kó ta bọ́ sí gbàgede ta bá àwọn ọ̀dọ́ tó kù ilé ẹ̀yin olóyè ńkọ̀kan àwọn àmọ̀ tì náà bọ̀ nílé sílé. Tó bá àwọn ẹ̀yin ọ̀dọ́ bàbá olóyè ẹ̀ nà ń bẹ Fágbàmílà. Ẹ̀yin Lábàká orí yìí ò ní burú o
ọ̀rọ̀ tí mo sọ ń jọ́ kínní àná òun ló ṣe yìí o. ìrora máa ń yan. mélòó wá ní kòkó tó jíwọ́ yìí ṣe lóko tó ní ó ti wálẹ̀ ó ti wálẹ̀. táyìnbọn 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 o táyìnbọn táyìnbọn gbogbo gbogbo ẹ̀dá ẹ sí ojú rẹ̀ ẹ jẹ́ kí n rí báwo ni ẹ jẹ́ n rí. imú mọ̀ níkà o ṣe rí wípé bí ènìyàn bá gbin èbùkà yóò padà jẹ níbẹ̀ kó tó lọ. ohun tágúnlóye ṣe òun rèé o.